Iwo. Iwo. Pelu gogo. Ni iwo. O ti to get. O ti to. Ah. Ah. O lo fe mi. Dari ji. Tani fe. Tani fe. Awon okunrin to npin ife mi pelu nta. Awon yen ni fe. Wa bi lokun aye lati dari ji mi. Mi tun je pada si bi ebi mi mo. O ti e da be. So mo pa ja ni e. Aja lo ma pada lo bi ebi e. A nkan to nse niyan. Aja ni e. So mo pe aja lo ma pada lo si bi ebi e. Ba se yowo enu ikan, o nte sinu mi. O ti wa to ge, o ti degongo ofun mi. Mo ti fi enisin lo wo awon afinijiya. A finish esin. Ko ma ba ile aye e lo. Awon wo niyan. Awon okunrin ohun bo. Alai da kan mo. Awon awon te don se agbere te don se sino kakiri lati okun aya lo tin fi ara ebe won kakiri o ri won se won se fi ese sin kakiri ah dariji mi o le se mi dariji abi mo aye lati dariji mi iwo ni ko mo ni fe oni fe mi ki mo ti en so na dariji mi ki a sin sin ko eru e ko da to ba jade nu lo nkan ti ma se fun e o ni gbagbe le aye e o ni ti ma lo dile o ba lo e ko ko jade nu lo jade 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 ba da kuro nu le ni ko se na so pa jade ba sita ba sita ba sita ba pa na wa ti le mo ti mo ba le nu le nkan ti ma se fun e o ni gbagbe ni wo bi ni mo le ko si nkan ti mi o se tan iru ki wa lele ah ah tin ba tun ri enu le wa ri nkan ti ma se fun e ah ife mi sari ji mi ko si nkan ti mi o fi te omode lohun ko si nkan na gbogbo nkan to fe mu se ife mi ma si olooto kan soso ni gbogbo agbaye to ma ma so otito dede ti o si ni se laburu o ga o eda looto ni ko se nto wa laye ti se rere ti ki se baba tani ni gan ibeere re gan nloya mi lenu o wa nse bi eni ti o mo mi mo to si mo yi pe ojojumo ni mo wa pade re ni ayin ta jo mo jiroro in ti e fe wa si ayin lo ni tele tele sugbon bo lohun to pe gbeyun lo ta mi kiji mo ba ni ki n yo si o pe ogba wi pe ko si eyan kan laye ti se rere ti ki se baba e ma binu gbogbo wahala to wa nle aye mi ohun lo ti fun mi lo fun o ti bo mi loju mi o da yin mo mi o mo pe yin ni se lori oro iyawo re o na ta tun ni obirin alaije amon kankan yen eyin o gan le mi o wa fara mo pe ko ja mo nkan gbogbo nto lohun da pata gbogbo nto wa pata dara dara ni iyawo re le se lai wulo fun o amo wulo fa awon nkan mi baba gele nkan ti mo n wi na niyan arabirin yen wulo fa awon okunrin alagbere bi titi e awon okunrin ton don se iseku se kakiri ko wulo fe mi se ranti lodun to koja
mo wa ba yin mo salaye oro yi fun yin e da mi lekun kini pinu re bayi baba mo ti pinu ipinya ni o ti to o ti sun mi mi o fe arabirin yen mo ko ma lo kuro le aye mi kuro nu le mi ko ti mo fe se niyan baba je nbere bere lowo re nje iwo gan alara so ojo lo to ninu igbeyawo re se ti iwo na ba sadehun o ki ya dehun se to ba sadehun iya dehun ah baba se nkan te fe wi niyan ti ru nkan to sele si mi to ba jo mo yin lo sele si adura wo le gba fun kin wa ni pinu re bayi ipinya ni mo ti se tun lati se ipinya o ti sun mi baba mi o se mo Dance, Akire. Akoriyi,
Kabiyesi iyan ni wonpe ko ti fa won wa re won yen sile fi sile awon owa ti iyawo mi nwo won ti di loju lawojo awon ise ti ara lo fara han nipa ti re awon bi pansaga agbewe iwa aso ai loju ti iwa eri aso ai gboran ilara ai nigbagbo ati be lo kabiyesi lati bi mo di so fun otele tele arema mo di so fun otele wi pe gbogbo en tin ba ti wuru wa baun ko saye fun alaafe mi kini di re gan to si fin faaye gba iyawo re lati mo wonu afin wa kini di re to fin faaye gba to fin wonu afin wa gbogbo awon to wuru wa palapala ba won yen ko saye fun won ninu afin yi oju emi re se soju ikule ri ese o ti ko jade laafin kabiyesi fura ara re lo ko jade laafin iyan ni pe iyawo re o si lodo re mo bayi abi wo gan lo jawe ko sile fun iwe ko sile bawo kabiyesi inu mo pe mo ni ife iyawo mi tokan tokan abi baba toun ti kara won ni mo jo lo mo ti pinu mo ti pinu lati te lo lo sibi kibi to ba lo kabiyesi o mo ri pe pa gbogbo ranse pe mi ni be ni emi mo ranse si o emi gan ti wa foju ara mi ri bayi to ni gbogbo nkan toko re nso pa re gbogbo toko re nso pa re patapo oni mo ri ninu re iwo na mu aso re bo se laba won odoti o si run gbogbo toko re so pata nlo se mo lara gbona bolade ki lo ti to fi mama uru wa bayi se oko re se pa o mo bi ko se di ile lori re o ni ye idi ile ti oko re san lori re ki wa ri di re gan na ti o fi wa uru wa bayi to je mi ara re yi o ye ko fi yin logo ni o para re ni logo ki lo wa de to fi sora re di aja agboro ti awon okunrin ajoji je ngori re bi igba to bo ngori igi ki lo de igbo lo fe yi pada ku onu awon wa palapala yi bolade kabiyesi mo ti kero mi kuro laafi are mo ni o fi mi lorun le ohun ni o je nlo ohun lo lanfani tori lara mi ti o je nlo ti o je nkuro laafi iwo na mo pataki are nu o ti so omo sore di pataki mo ni ki la fa ni orogbo e ta pati olawe a tun fi se nodun koro ki la fa ni e o wa sore di pataki ife oko re ni mo ri lara re to fa ye gba o lati mo wonu afin wa ti ba wo ti wa re ni ko ye ko mo wonu afin rara oju temi ri elese sugbon ife oko re ologbo ese re mo le ngba gbogbo omo yi oko re omo yi re rara ki lo je to wa faaye gbona mo ti e gbo ni isin pe okunrin awon okunrin ajeji bi mede lo wa lowo re bayi tan gori re bi gbogbo gori igi o ti kabiyesi ko ri be meje ni won amo are mo te won gbe ko si lara won mo ki la nwi ki lo nso kini yato nu efa ninu eje kini di re to fi wuru wa bayi kini di re gan to fi wuru wa bayi je ki o yi o awon iwa idoti won yi are mo o le mo ba o gbe lo pelu iwa radarada yi o le fa ti e ndo fa aye gba o lati wonu afin mi wa o mu temi e rese tori wi pe
iku ni ere ese supa e ko fe ori ofe ara ara ti o ma mi o lo fa ye fun o eyi na tun ko tun da lori anu te mi gan tun ni ti mo fi ran odidi re pe ko fa le da o laafi Oh.
kàbíyèsí o. Àwọn ìránṣẹ́ yín wọ̀nyí, wọ́n ń kọ yéye, wọ́n sì jó yéye pẹ̀lú. Ààrẹ mọ, ìwọ lọ sọ báyìí. Iṣẹ́ tí wọ́n gbà nù. Àbí o. Wọ́n gbọ́dọ̀ múra sí. Ìgbà tí wọ́n bá ti ń kọrin báwọn, ì máa ń múnú mi dùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Orí mi sì máa ń wú. Bẹ́ẹ̀ni. Inú mi bá ti ń dùn, ayé náà mọ̀ ọ́n dà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó ti wá dùn. Bẹ́ẹ̀ni. Sẹ́kọ̀ kì í sọ̀rọ̀ lọ́kẹ̀lẹ̀. Lárúwó. Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí. Kí bá tọ̀ pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí. Ẹ̀dìdì jókòó. Ṣé ò sí o? Àmọ̀tún rí yín. Tí ò síṣẹ́ wá dúpẹ́ ni àbẹ tẹ́jọ́ wá ìwọlẹ̀ torí àwa jẹ́ gbaṣẹ́ ju ayọ̀ àti ìyájọ̀ tán. Àbí o, kábíyèsí. Nítòótọ́, èmi ti ṣe lérí pé ń padà wá sáàfin wá kí. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ẹjọ́ ìyàwó mi lèmi wá fi sùn yín o. Ó tún ti gbèsè ẹ̀dẹ̀ kábíyèsí. Kí ni tíyàwó rẹ̀ tún ṣe báyìí nìyí? Kí ló tún ṣe báyìí nìyí? Kábíyèsí ẹbánká ẹbánká tó wà lórí ẹ̀rọ bá ní sọ̀rọ̀ ìyàwó mi. Mbánká kí ní sókè ká sókè kí n máa gbọ́ kí gbogbo ọjọ́ máa gbọ́. Olólùfẹ́ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ fún gbogbo eré tá a jọ ṣe mọ́jú àná. Mo gbádùn rẹ gan-an ni o. Ojú mi sì ti wà lọ́nà fún ìgbà tó o bá ti ráyè láti sùn pẹ̀lú omi lẹ́ẹ̀kan sí. Ó ti wá fara hàn báyìí o pé elétùmàrí dá ọ nítorí tèmi ni. Èmi náà fún ọ pẹ̀lú bí kì í bá ṣe ti òpònú akíràdà tó pera rẹ̀ ní ọkọ mi. Ǹbá ní ká kúkú jọ máa gbé ni báyìí báyìí. Ṣùgbọ́n màá dúró de ìgbà tó o bá máa wá. Mo fẹ́ ọ ní tòótọ́. Ó tó bá ó dá bá àwọn ọmọba. Kábíyèsí. Ẹ̀rọ ẹgbẹ́rún rárá rárá tó ń kọ rẹ́sẹ́ sí ìyàwó tèmi. Sọ ọmọkùnrin tó ń sọ yìí. Kábíyèsí mo mọ dáadáa. Ọmọkùnrin rárára dá. Mélòó gan làwọn ọkùnrin o? Mélòó ni ọ? Kábíyèsí. Ọmọkùnrin kan péré yìí náà ni o. Ọmọkùnrin kan tó ti ń fẹ́ kó tó di pé mi àti ẹ̀bẹ̀rẹ̀ sí ń fẹ́ra náà ni. Ó nìkan náà ni. Ṣùgbọ́n bó ti ẹ̀ sọ nìkan gan-an. Ìyàwó mi là ń sọ̀rọ̀ ọgbà ẹ̀ kábíyèsí. Ṣé ọmọkùnrin tá à ń sọ rẹ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin ló ti ba ayé wọn jẹ́ báwọn. Nkọ́dà ó ti sọ̀pọ̀lọpọ̀ oyún fún ìyàwó mi kó tó di pé mi àti ẹ̀bẹ̀rẹ̀ àti fẹ́ra. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyàwó mi kọ́ kò lè fọ́mọkùnrin síbẹ̀ kábíyèsí. Ẹ gbà mí. Jẹ̀mbíọ́ léèrè béèrè. Ọjọ́ mélòó àbí oṣù mélòó o níyàwó rẹ máa ń lò pẹ̀lú ọkùnrin kan tó ń wí láàrin ọdún? Kábíyèsí, odidi oṣù kan gbáko níyàwó mi fi máa ń wà pẹ̀lú ọkùnrin àjòjì o. Lóòótọ́. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ gbà mí. Ọ̀dà àti àṣẹ báyìí. Ìyàwó rẹ máa ń lọ lóṣù kan. Tí a bá báyàwó rẹ sọ̀rọ̀, ta bá ní kọ́ yọ̀ǹda àwọn oṣù díẹ̀ àbáwọn ọjọ́ díẹ̀ ọ̀sẹ̀ díẹ̀ tó ń lò, kọ́ wá dín ọjọ́ tí wọ́n máa lọ rí ọkùnrin ó de kù sọ́sẹ̀ kan. Àbí kò tiẹ̀ jẹ́ kọjọ́ kan ṣoṣo péré ká fọ́ yẹ pé wọ́n lọ́ọ́ máa jẹ gbádùn yòókù sọ́ọ̀fàyè bàbá wọn. Kábíyèsí. Káfàṣe sí ní ì Ẹ̀wọ̀ ìyàwó tèmi o, kódà ìṣẹ́jú kan péré kù lè bá yàn pé ìyàwó mi sẹ̀. Ẹ̀wọ̀ kábíyèsí, èmi kàn ń dúró pé kẹ́ ẹ fàṣẹ. Ẹ̀mọ̀ pé kí ni ọ̀fẹ́ ń ṣe gan? Kí ni tó ọ̀fẹ́ kí n ṣe gan ní ìsìn? Sẹ́ẹ̀rí kábíyèsí, ǹdẹ́mi fẹ́ kẹ́ ẹ̀ sí. Ẹ̀mọ̀ pé ńlẹ̀ wa mi, ọkùnrin kan ò lè sọ pé òun fẹ́ fi ìyàwó rẹ̀ tí ò bá ṣe pé kábíyèsí fàṣẹ sí. Ẹ̀wọ̀ èmi kàn ṣé ọfaramọ láti jọwọ gbogbo àwọn àjèjì ọkùnrin tó wà láyé rẹ kó o sì faramọ ọkọ rẹ nìkan ṣoṣo ẹni tó sanwó orí rẹ. Olúwa mi o, mo ti bá sọmọ dẹ ti bẹ́ẹ̀, kábíyèsí ẹ bá mi bẹ́ẹ̀. Ò ní gbọ́. Ṣé ìwọ náà gbọ́ bó ti ń bẹ̀ o? Kábíyèsí.
àkíyèsí ò dá. Ṣé ẹni bó ṣe máa ń sọ lọ́dọọdún nù? Bẹ́ẹ̀ yóò tún padà lọ sọ́dọ̀ ọkùnrin rádaràda bí pàbẹ́ ọ̀. A ní ẹni ọjọ́ ẹ wo. Ọ̀dà náà, ọ̀dà náà. Ìyàwó rẹ wá ló ń di yípadà báyìí. Ó wá ń tọrọ pé kò ṣàánú fún un. Ó lóun ti dáwọ́ òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀fẹ́ máa rí. Kábíyèsí, wọ́n ti ti bẹ̀rẹ̀ ijó wọn àtòrí báyìí. Orin tó ti ń lọ láàfin. Ó ti ń lọ láàfin. Ó ti ń lọ lágbàlá náà. Orí gbogbo ìgbà tí wọ́n bá ti ń kọrin. Bẹ́ẹ̀ni. Inú mi a sì máa dádùn. Orí mi ò mọ wá wú. Mo mọ̀ bẹ́ẹ̀. Kábíyèsí, èmi gan wà jó fún yín báyìí. Torí pé lóòótọ́ tá a bá fojú fúrùkù wò náà wọ̀ pé lóòótọ́ alágbára ènìyàn ni. Àjọ làáfin mi. Gbogbo bírà tó bá mọ̀ dá mọ̀ dáńsọ. Mo wà jó fún yín báyìí. Mọ̀ dáńsọ káyọ̀ ọmọ mi. Ààrẹ mọ́ ọmọ alájẹ́ àlàáfíà. Ààrẹ mọ́ ìníwọ̀ ẹ̀yà Júdà. Ààrẹ mọ́ ọ̀rọ̀ tí ń bẹ pẹ̀lú mi látàtì tí kò ṣe. Ààrẹ mọ́ ọjà jàjà títí o borí ayé. Ọjà jàjà títí o gbogbo ẹ̀sùn mọ́lẹ̀ máa yóò so. Ọ̀kalẹ̀ ìjọ ọba yàtọ̀ sí bẹ́ẹ̀ lásán. Ọmọ ọba lájà àlàáfíà. Gbágbẹ́rì ni. Àjọ ládé ọdún lọ́rùn alágbára.
Kí ló tún dé ṣí ò sí? Ẹ̀mí kí mo ránṣẹ́ pé ọ̀bá yìí ọkọ̀ rẹ̀ lọ́ránṣẹ́ sí ọ.
oko re lo ranse si oba ilesi ki lo tun de kabiyesi emi ni mo ranse pe o iwo fe le iyawo re jade nitori pe o se ase mase o ba okunrin kaakire o sase mase be ni are mo ni osu kan ninu odun o wa nbe o pe oko mi jo dari ji mi o se be mo o wa fariga o fariga abi wa fariga iyawo mi re o mi o se iyawo e are mo pon ni mi se mo abi pa mi kabiyesi e de ba nbe ki lo de so bi so ni me da ni se o si o de mi o fe mo o kabiyesi e pa lase ko fi mi lorun le tori ti o ba fi mi lorun le ma se shege me ta wa fun ti n gba ti ma foru emi e ti mo ni e lara wa fi mi le o da na iyawo afesona mi lo je so tan o da iyawo mi atijo re o ti ko jade kuro laafin o o ti ko jade kuro laafin o ko kuro ninu afi ajogunba o wa lo re gba le korobo kan si egbe titi eleruku o wa pinu lokan re o pinu lokan re pe owo fe mi mo o wa ko awon okunrin orisirisi kaakiri awon ore abeni dese o nko won kaakiri emi si ni fe re o bo ti e je pe ohun ti pinu o ti pinu lati ko mi le lati ma sagbere lati ma ko orisirisi awon okunrin kaakiri sebi iyawo ti e osu kan pere lo fi se agbere lodun be ni ore mo a wa lo osu mokanla to ku pelu re be ni osu mokanla gbako ni iyawo temi lo fi jata lo fi sagbere a wa fun mi ni osu kan pere lati ba lati a fun mi ni aye lati ma bo un soro bo un gbe fun osu kan pere awa ko aisan nipase ibalopo pelu awon ore abeni dese orisirisi to ko kaakiri a lo sodo dokita a ma yaju le kaakiri fun iwosan sugbon igba ti gbogbo re ba bo si ja to ba ja si babo awa pe mi ko le fi han wipe odaran ko le fi han wipe odaju ni o a wa pe mi a pe mi a fi a silekun sile pe ki emi o le wa lati ba o ni ajo sepo sugbon igba te mi na mo pe ko lona kan abayo mo mo pe gbogbo dede to nse na odo mi na ni o pada si ma si gba ma wa lo ma ba lase ajosepo eje mi adapo meje tire ka le mu larada tara re ba ti wa yata o tan oju o ti jata a wa ma lo gbona gbere gbaragbara kaakiri lati ma ba awon ore abani dese sesekuse to ba titi dese tan to titi ko arun yi ati pe mi sugbon nipasẹ temi awosan nipasẹ temi amularada ase ile wo mi so ase ile mu mi rata kabiyesi ta ni wo ga lero ko le se bi o ba se are mo oko re nigba ti iwo gan to ti lo sodo awon dokita kaakiri ti a ti so fun o wipe iseju perete pere lo ku ko lo laye wo gbolade omo iye oko re ni omo en toko re se to ba je wipe omo eni ti oko re se ni latẹyin gbogbo awon radada awon were to n ko kiri gbogbogboro yen o ni tele won mo wo apalara nitori ti e ajẹniya nitori irekọja ti e nitori ina ana nitori ti e nipa ina re nla fi muwo larada ife re ati ifaraje re
eto ti se fun o ifare ni rubo to ti se fun o o lo lo gba o oba ti ku ti pe awon okunrin yen lo to mi won ni ti ma ba won lo po o ma mu mi lara ta o wo mi so ni awon lo to mi won na wa ni la ka e gan to ni oba ni la ka e ni enikan mo paro roba n ta ba da pa fun o won lo si mo gbo eh are mo lojoko ojojumo ejo re na ni oro re na ni wahala ti eni a pa lara nitori ti e won nitori ti e nitori ti e na ni a kan wa ko iro kan won ko si olagari won lo lo la kai e o ma se o opuro patapata ni gbogbo won baba kan lo si bi gbogbo won patapata baba opuro si loruko re ti ba se pe iwo gan o laju o fa la bale emi ni baba baba ngbejo emi ni baba olooto olododo okan lana okan loni okan lola baba mi tin soro tedikan o bodo so baba mi ti wi tedikan o bodo wi o wi be se be o le mi ni baba o wa fara re ju fawo opuro so ti ri fe toko re ni si o bayi so ri bi ko lo sise mu lara da re o lo sise wo san re o lo mu gbogbo arun re tan to mu gbogbo arun re lo to fun ola lafia to n ta kebe kebe n bo ba ta kebe kebe o to ma ju bo si bo mi iru e oda iru wa ba won oda ko ya jawo ko jawo eyin te le fe ko ra yin te ka gidi bori latana te lo le se n pa se si kin yo da re ko ma lo ah kabiyesi ejo se wa ri mi ta ba de ba ejo era yonda mi ki ma mu yawo mi lo le o ronu mi wa danu ah kabiyesi e dapo ah o tun ri pa ni yawo ti e ah ba ni ejo ejo ra ma mu yawo mi lo le o ti o yi opo e danu o ti o yi opo yan nu o wa ka yawo re ku gidi bayi ni se ah yawo mi o be ni kabiyesi se kin opa se nbe lowo mi bayi se n fa se si olukaluku o pin ya ko ma lo nti e nkan yawo mi le mo kabiyesi ah ele ti mo gbo itun wa koja o ka mo kabiyesi e da ko e jo e je mo mu yawo mi lo le e me ti lo e gbo se ri tan gbogbo yin e ta ti e ma gbo o ata yin te wo mi iwo o ati wo ngana ngana iwo gan ni bolade iwo ni bolade o ti oko re ti fe ran si o to n lo tete ajeji obirin ajeji okunrin o lo wakakiri lemo ti enikan si ku fun o to femi re lele fun o o wa n tele elomi sugbon anu ati ori ofe ti a ri gba lofe nipase ti aremo aremo oun naa leni to wa femi ara re ji pe kele ni iya ni pepe o le faaye fun iyawo re fun osu kan laarin odun mokan laarin osu mejila eyo osu kan pere o le yonda e ko ba le lo be na ni bi o se wo wipe ko bojumu to le gba mara be na ni ko ye kin o se be so ma lade alafia sele ti kini fi sele o ṣugbọn a ko ti pe ọlọpọlọpọ gba wo gbago e ta tan ni gbowo re wo gbo mi nigba wo wa yi pada ba mo ti pese aye o ṣe ọrẹ abanideṣẹ ki ṣe gbogbo iru igbesi aye yẹn mọ ah ọpẹlọpẹ ọlọrun mo ti yàtọ bi igbukugo o ti ti pẹju ti pẹju ti pẹju ọpọlọpọ to de ṣugbọn ko ko o ya ma lọ ki ma lọ ọna ni e ma lọ ma lọ ma lọ ma ti e o wa ti ni oye ya ma lo ma lo ma lo o ma ti ni lo o dabo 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 o dabo ma pada wa mo o e mo si mo ti wo pe de papa ko ka ma pada mo te da mi lohun lataro gbo mi mo se n be so kini ki n so nkan to n so ko ni se pelu mi mo so ki wa ni ajo loro so mo mi so fun e pe mi se mo mi ti di eda tutun o wa ti ri pe mi o ni time fun e
mi lasiko e mo wo atijo ni gbogbo yen atijo ni gbogbo nko atijo de ti koja lo mi ti di eniyan to jo nitori olohun a da ko ma lo mo si nife jo nitori olohun ma soro ife ma so mo nitori ti o ba n so pe lo pe olohun ibi te ba mi de na re wo oko mi nikan ni mo nife ma ba mi soro ife mo ati e da ko ma lo ki ma lo ajo tori olohun ma lo o ran ti ife to wa laarin wa o ka ma ran ti mo o ti n pe ju wa ma lo ki ma lo jo tori olohun ma lo ki ma lo ma de je ka pade mo o ko ma lo ni ma pe mi mo sha ma lo o se to respect are bosita abeleja yan o se ma nse niyan o dabo o di gba o ṣùgbọ́n mo tún gbọdọ̀ bèrè ó kọ̀ọ̀kan lọ́wọ́ mi mọ́ láti ní ìlọ. Olọ́kọ mi tó fún mi ó dàbọ̀ eré ló pè mí ó dàbọ̀ dàbọ̀. Ẹ ṣe ẹ kẹ́.